Ọ̀gá agbófinró tilẹ̀ Nàìjíríà. Ó ní òun ti dá Bàbá Ìjẹ̀sà sílẹ̀ o pé òun ti ṣe ẹ̀rí ìdánilójú pé ìwádìí fínífíní pé Bàbá Ìjẹ̀sà ò mọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án pé sẹ́tọ̀ọ̀pù ni. Bẹ́ẹ̀ ni Princess sọ pé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kí wọ́n dáríji òun o, pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀sà pé sẹ́tọ̀ọ̀pù ni. Èmi kọ́ mo sọ o, ìròyìn kúmọkùmọ ìlú sọ. Orúkọ mi ni Ríjà Firunso Ìlẹ̀kẹ̀ já tòun tòwú. Èmi tí mo gbárúkú tòótó tí mo gbàyà àgbà bí onígbọ̀nwú arápáyà Ayọ̀sọ̀ tí ń bọ́ ní àárín òru. Ẹ wá nǹkan fìdílé gẹ́gẹ́ ni aago mẹ́ta lù láì fi apá kan. Ìyábọ̀ Òjò ní òun rí lójú àlá tí òun sùn bẹ́ẹ̀ ni Princess náà. Ó ní wọ́n sọ pé kí òun san 10 million naira ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí òun ṣe fún Bàbá Ìjẹ̀sà. Wọ́n sì ní kí Princess san 5 million naira pé ìbanilórúkọjẹ́ tó ṣe fún Bàbá Ìjẹ̀sà. Sotan báyìí, sotan. Ẹjọ́ tí nǹkan òun lọ dá sí ní ọ padà sanwó àbọ̀ sanwó. Padà sanwó. Ẹ sì jàre gbogbo ilẹ̀ Nàìjíríà, ètò yóò ní ju báyìí lọ, ìròyìn kúmọkùmọ láti ẹni sunkún ṣeré náà ni. Ẹni tó ṣe agbátẹrù ìròyìn náà ni King Infinity Mofe Ọlá ọmọ yín náà ni Manchester. Ẹni tó ṣe olùdarí ìròyìn náà ni Olúmọdé Akínkúnmi. Akọ̀wé ìrántí náà ni Ṣẹ́gun Odúsanya. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó ṣe PM náà ni Àfíìsì Ẹ̀yìnọ́lá. Ìròyìn kò ní jù báyìí lọ, ẹ wá nǹkan bù sórí, ẹ má lànà lẹ̀ bí ẹsẹ̀ ràn. Ó dé àbọ̀.